federal. Igba kejì tẹ́ná mafians. Ajẹ́ federal. Igba kejì tẹ́ná mafians. Sanga, street oti lèmi fi calculate ọmọ àṣẹ ló máa lose guard. Of course you fucked up. Who never fucked up as in the year? No hands. Gbogbo aládìyàwó yìí. Boxer boy, èmi Musanga àwọn Mufasa. Wúlò wúpẹ̀ máa di wúlò tẹ́bọ̀. Make I yarn you what tori. Person wey get 2K no fit do dori me. No cap, no pay, no gain. Shut it up, see. Oh yeah, shut it up. Musanga! Come on, Ross! Stop that, Sam, what is up? Ìjọba. Ẹgbẹ́ Usama ò lè sábọ́ náà lọ́wọ́. Àjẹsọ. Ìjọsọ ẹni sáǹsà. Ó ti pẹ́ lọ́nà ọ̀run. Bí ẹrẹ, ẹ bá tún pàdé lọ́wọ́, máa tún tún ẹ pa. Ìjọ́ngù mafia, ìgbákejì general mafia. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbò mọ̀ṣẹ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá. Kò ń bẹ̀ náà, má wà bẹ̀ mọ́. Àwọn àjẹ́ federal ló wà ń bẹ̀ náà. Ó kì í ṣe NEPA ó lọ́tọ̀ bọ̀ náà. Ó dá ń kó fẹ́ kọ́ rí ẹ mọ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó ń kanra. Má lọ bẹ́ sí wọn nígbà mi kò máa pa. Nígbà tó bá dọ̀wọ́ rú, àmọ́ sọpẹ́ damless. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ disket tàbí kọ́sọ́ di níká. Wọ́n máa mọ̀ pé imú níká. Àwọn àjẹ́ federal nígbà mi wọ́n dá rárá. Sálọ fọ́gò Ìjọ́ngù mafia, ìgbákejì general mafia. Àjẹ́ federal túlẹ̀jọ̀ àti change location. Àwọn àjẹ́ federal wọ́n dúró kakaraka. Owó lẹ́nu wí jọ́bò. Ọ̀pálẹ̀ tí ibi ti dọ́là. Ṣé bá àwọn àjẹ́ federal? Àwọn àjẹ́ tó máa ń jẹ jọ́mbò. Àwọn àjẹ́ tó máa ń gbòòrò. Àjẹ́ federal. Àwọn àjẹ́ tó ń kanra. Ìgbákejì general mafia. Secure your post, secure your post, secure your post. Eba, vibe.
Person we no fear jump, no ma fit call body. They no send anybody, they fit buy anybody, they fit shank anybody.